ẹyin tèmi báwo ni o ṣe wà lálálálálálálá ṣe wà ṣe wà ókè ẹyin tèmi ẹka rẹ ẹka sùn ẹka lẹ ẹyin tèmi lamẹríkà ní germany ní canada ní nàìjíríà ní london ṣe wà ókè ṣe dáadáa ni mi bá yín lẹyìn àsìkò yìí màmá mohbad àti mùmí ìyàwó mohbad àti bàbá mohbad ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ lórí àwọn ẹbí tí à ń sọ̀rọ̀ yìí lákọ̀ọ́kọ́ àwa là wá rí àwọn pípò yìí bíi ẹbí àwa la rí wọn bíi pé ó yẹ kí wọ́n jẹ ẹbí as it is bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí tá a bá wò ó dáadáa rí pé àwọn pípò yìí wọn ò fẹ́ ríra wọn bíi ẹbí wọn ò fẹ́ ríra wọn bíi family wọn ò fẹ́ ríra wọn bíi ẹyọ kan ṣoṣo nígbà tí a bá ti ń gbọ́ wípé mohbad wumi mohbad wife wumi àti màmá mohbad wọ́n ti ń lẹ̀ dé àpò pọ̀ láti lè sí bàbá mohbad ẹ jọ ẹ wá mọ́mì sísítà mi ìyẹn mọ́mì mohbad ẹ̀yin ni èmi bá lọ́rọ̀ dáadáa torí pé bẹ́ẹ̀ ṣe ń wò yìí ṣe rí wumi ìyàwó ni mohbad tẹ̀tí kú kọ́lọ́n bá wa tẹ̀ sí afẹ́fẹ́ rẹ̀ wumi can go to any man tomorrow láti lọ ṣe ìyàwó nílé wọn ó ti kúrò nínú ẹbí mohbad lóòótọ́ ló ní ọmọ ọmọ ẹ̀ ló máa jẹ́ ẹbí yín ló máa jẹ́ mohbad family kí ni orúkọ yẹn alọ́ba family ṣùgbọ́n wumi ó máa change orúkọ ẹ̀ at any time tó bá ti rí ọkùnrin míì tó tẹ lọ́rùn tó yẹ kó bá lọ ìdí nìyẹn tí màá fi sọ wípé ọ̀rọ̀ wumi ìtì ọ̀gẹ̀dẹ̀ ni kò tó nǹkan tó yẹ ká lọ ká yọ àdá sí ṣùgbọ́n màmá mohbad ẹ wá ẹ jẹ́ ká bá yín sọ àbúrò yín làwa náà jẹ́ akéré sí ṣùgbọ́n bá ṣe kéré tó àmọ́ nǹkan tó tó àti nǹkan tí ò tọ́ ìfẹ́ wo ni ò bá wà láàrin ẹ̀yin àti ìyá ìyàwó ọmọ yín ìyẹn màmá wumi àti ẹ̀yin àti wumi fúnrara yín fúnrara ẹ̀ ìfẹ́ wo ni ò bá wà láàrin yín tẹ́ lè plan papọ̀ tẹ́ lè máa wò pé wá yẹ kẹjọ kẹgbà lọ́ọ̀yà kẹ wá fi sù kẹ lè sù bàbá ọmọ tìyín ìyẹn bàbá mohbad àǹtí mọ́mì mohbad ẹ̀yin lèmi máa bá sọ̀rọ̀ ẹ̀rọ dáadáa ẹ̀tẹ̀ jẹ́jẹ́ ilẹ̀ ń yọ̀ ilẹ̀ ń yọ̀ because nínú gbogbo nǹkan tẹ fẹ́ ṣe ẹ gbọ́dọ̀ kọ́kọ́ tiẹ̀ máa ro ti ọmọ tí mohbad tó fi sílẹ̀ ìyẹn abiola èmi ò rò pé gbogbo nǹkan tó ń lọ èmi ò rò pé ẹ ro ti ọmọ yẹn rárá ẹ tiẹ̀ put ọmọ yẹn into consideration wípé ọmọ yìí kí ló fẹ́ dé bá tó bá ń gbọ́njú gbogbo rádaràda yìí ṣó yẹ kí ọmọ ìmọ́lẹ̀ kò dé bá gbogbo èyí tẹ̀ ń ṣe màmá mohbad ẹ ronú ẹ sùn kàkà ẹ pé ọ̀dọ̀fínú yín ẹ pé àrónú yín ẹ pé gbogbo wọn ẹ bá wọn ní gbólóhùn ẹ ronú nítorí wípé kíni tí ayé bá ń lùlù kíní fún yàn máa jó lọ ni o ìlú máa jó lọ lọmọ aráyé máa ń lù fún yàn máa jó lọ ọmọ òun wọ ẹyìn rẹ ìlú ẹ náà ń lù fún yín tẹ ẹ bá jó díbì kan tí ò bá sáàyè tẹ fẹ jó mọ tẹ ẹ padà ṣé ń gbọ́ ó dàbí bí orin tí mohbad ọmọ yín kọ wípé tí wọ́n bá tìyàn títí tọ́ bá ti kan kinní tó bá kan ògiri ṣé ó máa wọ́n ti pa àbí whatever ó ṣàkàn kankan bẹ́ẹ̀ lọ̀rọ̀ náà ìlú máa jó lọ lọmọ aráyé máa ń lùfẹ́ dà tẹ́ ẹ bá ti jójójójójójó tó yá gbogbo ayé padà lẹ́yìn ẹ̀yin náà ní rí ibi jó sí àyè àkòsáyè mọ́ wájú tẹ fẹ́ jó lọ tẹ́ ẹ bá ti tẹ́ àwa ku ẹ̀yin nìkan tẹ́ ẹ máa dàfa ṣe rí gbogbo àwa tá à ń sọ̀rọ̀ gbogbo wa pátápátá kò sí ìta fẹ́ bá yín ṣe ń bẹ̀ ẹ̀yin lẹni fámìlì yín gbogbo nǹkan tí gbogbo àwa tá à ń sọ̀rọ̀ pátápátá àti bloggers àti gbà àtàwọ̀ àtòríṣiríṣi ẹni tí ò ti ẹ̀ blog kankan náà tó ń wá irú àwa yìí náà tá à ń sọ̀rọ̀ yìí náà gbogbo wa justice làwa ń wá fún mohbad òun ni gbogbo eléyìí tá à ń ṣe ṣé ẹ rí ẹ̀yin tí fámìlì yín bá da ọwọ́ yín ló wà tí fámìlì yín ò bá da ọwọ́ yín ló wà ẹ dẹ̀ má gbàgbé gbogbo ohun tẹ́ ẹ bá ṣe ọmọ ìmọ́lẹ̀ máa bèrè lọ́wọ́ yín spirit ìmọ́lẹ̀ gangan fúnra rẹ̀ ó máa bí yín níkọ̀rọ̀ because eléyìí tẹ́ ẹ ti wá sọ gbogbo ẹ̀ di game yìí kò yẹ anybody rárá ìfẹ́ wo ni ò bá wà láàrin ìyàwó àti ìyá ọkọ ẹ̀
to fe da bi ife to wa laarin iya oko ati baba oko even ke ma si ke ma jo gbe mo gege bi loko laya sugbon to je pe ti ni omo laarin ara yin ife ti ife to si wa laarin o ju ife ti iya Mobad ti o ma ni si iyawo omo e lo tori ife le yin ati baba Mobad fi bere tele a fe mo nkan to sele ko kikun sinu ko to de ko to de wi pe e le continue relationship sugbon e gbagbe wi pe e ti ni omo fun ra yin mo de wo pe ra pe ko se Mobad nikan le bi fun ra yin o ye ke le wo ojo waju awon omo yen na o ye ke wo ojo la awon omo yen na gbogbo ile te nse sile yi se nkan to ma tun aye awon omo igan se lojo la ni e ti e wa oruko rere fun awon omo to ku leyin Mobad ka te ni Mobad ti lonti e wa lo plan e fe su baba omo yin baba omo yin se eyan ma nti court de ko so re sa amo pa ti lo si tolopa ti so orisirisirisi oni kaluku ti rojo well fine nitori pa awon eyan o deyin leyin oro Mobad won fe justice fun niyan se continue bon eyin fun ara yin se eyan ma nti court de because it be level that tin gbe oro ilo e tin ri wi pe fun ara yin e tin fe dano sun e tin fe dano sun ile ara yin bayi te ba tin gbe baba omo yin te pade apopo pelu yawo omo yin iyawo to je pe to ba ma di bi odun melo nsin bayi nsin ati mama ra won ton tun mama wa fe ton mama fe ton ma fe san branch prize e wa tori iyawo yen e tori pe e pa imopo pelu won e face baba awon omo yin e su e te ba wa de to ba ya e ma expect pe ye ki e tun pada po kejo di ore kejo ma si ore boya awon omo yin to ku te bi fun baba Mobad awon eyan fe se yawo won fe loko abi bakan e de ma expect pe kejo joko as baba ti ya nibe mommy e ro dada o te ba re ni ba yin soro se ri gbogbo awon oni kaluku to nsoro oni kaluku kon soro ni o gbogbo awon ton push yen e su baba omo yin e se gba e pawo po pelu mi tabi boya e bi hun mi tabi ya hun mi gbogbo anybody ton ba ntin leyin ti won ro te ton push yin te ro pe won ntin leyin ni sin kan ri kan buruku lo ntin leyin si oni kaluku lo ni problem e ninu ile e oni kaluku lo mo bo se yanju e problem to wa nu family mi o buruju to wa ni family yin to nsele yen lo sugbon mo bo se nfowo ton da owo bu nkan won ton ra manage ara won labe o le won mama agbalagba ni e kin somode e ma je ki anybody tin ni tikuti you yourself alone you can decide nkan te ba fe eyin gogun fun ara yin e mo nkan te fe mommy e mo nkan te fe o mommy Mobad won kon tin sotun won tin sosi won tin siwaju won tin seyin te ba wa sunkun de nsin o ba tun ya e tun e dake e tun bere si ni tun ma so awon nkan mi ti o se kini awon owa mi ti o make sense she really mourn omo yi abi nkan ta ye nfe ohun le ro po ye ke ma se fun won ko si nkan to kon yin pelu nkan ta ye fe e gbodo le ronu bi ojo ola omo ti Mobad fi sile bo se ma da bi omo yi o se ni ba itan buruku nile ninu ebi yin e gbodo ma ro e de gbodo piti baba omo yin yen baba Mobad fun gbogbo wahala to se lori Mobad ngba teyin lo ngba yen te fomo yen sile odun meta baba Mobad lo raise omo yi lo single handed raise Mobad ti Mobad fi deyan o ye ke ma ro yen ni gbogbo gba te ba tin huwa te ba fe gbegbese buruku te awon eyan le ma ko yin pe ke gbe then si iwo ohun mi iyen eyawo Mobad anu e se mi obirin ni e ile oko to se lo awon nkan to hu sile bayi bayi lowo lowo ni family Mobad awon nkan ti won le fe fe lojo waju na bayi awon na wo won ri won ti mo wo obirin to ma je no matter what ti o ba sele laarin iwo ati baba oko e aye lati ba baba oko ati yawo iya oko ati yawo won ma ni misunderstanding ari awon baba oko mi to je pe won ma fun iyawo lorun gbe bayi ni iya oko mi awon ma ri won ton ma fun iyawo lorun gbe bayi ni sugbon pelu bo se won ki won fun lorun gbe to obirin yen a se ma sese wi pe mo ti bimo fun yin wa ma wo ife to ni si oko e ohun lo ma fi manage awon ebi e
to ba je looto lo ba nife Mobad looto nigba to wa laye gbogbo nkan ti ba be o ba ma so ton ba ma se o ye ko le ro pe itara omo lo nse won o ye ko accept won be ti e ba jo se o le decide pe o fe wa laye o ni nkan kan ba won se mo but o gbodo mo wi pe baba nko ni won si je nitori pe kini o ti bimo fun won ti omo to bi fun Mobad yen omo yen lo ma ma ro ti abiola ohun lo ma ma ro mo nkan ti baba e ton ba se to ma ma fi le foriji won ti wa ma fi le let go ko si bi ti iyawo omo ni le Yoruba to ti gbodo gbe baba oko e lo si court wi pe oke a fe su won fun defamation of character ibani loruko je to tun fe wo wi pe at the end of the day o si mama point si omo e to bi iyan abiola wi pe baba eniyan no ko le work ko si bi kan tin se be ati wunmi ati mama Mobad eyin mejeji gan eyin leni oro yi be ba se fe ki e bi ki no pe won aloba ko dun owo yin lo wa te ba se fe ko to si owo yin lo wa te ba fe ko to owo yin lo wa sugbon mama Mobad awon eyan e kan rawon eyan bi pe won nife yin yin awon ton advice yin wrongly pe ke sorisirisi fun baba omo yin ah ti gbogbo won ba da tan leyin osu bo se oro yin tin lo boya bi osu bi melo kan ta ba ma ri odun kan gbogbo e ma tan le o peju aku eyin nikan ko ni si enikankan mo to ma da si yin se ri gbogbo ita ise ri tawon yan se e si wa loju oja lowo lowo ni sugbon ti gbogbo e ba se tan bayi ti gbogbo e ba se tan ko se anybody te ma ri to ma da si yin ko se anybody te ma pe to ma ri ti yin ro ko se enikankan mo a wa ku eyin ati awon ati awon omo yin yin awon aburo Mobad ati baba Mobad ati idile yin lapapo awa ku eyin ati won se ti gbo eronu dada mommy e stop se be gbogbo level ten lo yi ko make any sense rara baba omo yin baba to ba yin to omo yen eyan to yanju teyin le fi wa joko loni wi pe di ya omo ninu ile e no ko wa okay mummy baba oko e baba to bi eni to bimo fun to fe baba ti won gan gbo wi po ke ohun lo da tanju omo e lo raise e single handed to mo po ohun lo to ohun lo je ko deyan njo to ri je njo ti baba Mobad o je njo to fe bisun gege bi obirin njo to nsa langbalangba kiri njo to ri fo Mobad njo to tutu mu loru ti baba o le sun to jo ohun lo nsese iya ti olohun wa se ti omo yen je eyan ninu aye ti wo wa ri fe to bimo fun to wa wo pe nkan to ku ni wi pe to fe se fun baba ko eni po fe su e fun defamation of character o bai loruko je ko ro dada olohun de se inu medun fun kokan obirin ni wo na gbogbo nkan teyan ba se laye o ma jere e o need lati se de level to nse yen ti eni wi pe ni suru calm down gbogbo igbese to ba fe gbe wo igbese ti ko ni pada affect omo to bi fun Mobad wo igbese to ma gbe ti ko ni you know to ma sile ala re lati le so pe ah ile awon baba omo mi re mo nlo sile e mo nlo se bi e mo nlo ri awon ebi e mo fe wole awon ebi e ti o de ni seni to ma da iduro ninu ile ebi aloba sugbon gbogbo eleyi to nse gbagbe e ma tori aye yi nkan ta aye ke bo ohun je o e ma tori aye ke bo ohun je e se nkan bo se ye ke se olorun ran wa lowo mommy Mobad eronu etun eroyin ro olorun a wa pelu wa ile gbogbo wa ni daro ise.